A very good afternoon. Mo kí gbogbo wa pé a tún kásán káàárọ̀ níbi tí ẹ bá ti láǹfààní àti tó darapọ̀ mọ́ wa lórí stúdíò wa ní Koiki Media. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìlú tá gbé dání àti iṣẹ́ tá ń ṣe, our quest will always continue and our demands until it is met. This is the 14th of August 2025, almost 11 a.m. Níbi tí a tún ti fẹ́ gbé ọ̀rọ̀ jáde kọ́lọ́run Elédùmarè kó jẹ́ èyí tí à ń sọ kó yé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ṣe ń takú tọ́nà wọn ò fẹ́. Ìyẹn ni pé we will end the conversation. We will continue discussion until everybody will eventually accept the truth. So mo kẹ́yìn yan wa tí ẹ ti wọlé àtẹni tó máa padà gbọ́ àtẹni tí ó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ nísìn ẹ kú iṣẹ́ náà lọ́tún lósì. Lórí ọ̀rọ̀ Nàìjíríà, Yoruba nation, self-determination, òun náà ni àtútorí ẹ̀ jáde. Gẹ́gẹ́ bí ẹ̀rẹ̀ ti ṣe mọ̀, ibi báyìí ó wà lára mídíà tóun náà polongo pé kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kò wá ń ṣe gbogbo èèyàn náà ló fẹ́, kò dẹ̀ ń ṣe gbogbo èèyàn náà ni ó tẹ́ lọ́rùn pé kí Yorùbá dá dúró. Kò tẹ́ àwọn Yorùbá míì lọ́rùn pé ká dá dúró, bẹ́ẹ̀ náà ni kò tẹ́ àwọn Ìgbò lọ́rùn pé kí Yorùbá dá dúró. Kò wá ń ṣe àwọn ẹ̀yà yẹn nìkan. Bẹ́ẹ̀ bá mú Fúlàní kò tẹ́ wọn lọ́rùn, Britain kò tẹ́ wọn lọ́rùn. Ìlú tó pọ̀ lágbàáyé wọ́n ò fẹ́ kí ìran Yorùbá, àwọn ọmọ Odùduwà, wọ́n ò fẹ́ káwa náà gbérí ká dìde. Ìyẹn náà ni gbogbo wa ṣe ń sá káàkiri níbi tí olúkálukú wa bá ti lè rí exit plan fáwọn tí ó láǹfààní àti jápa. Gbogbo ọmọ Yorùbá dẹ́kọ̀ ló máa lè jápa. Gbogbo àwọn tó dẹ̀ ti jápa tí wọ́n láǹfààní àti wà níta for many years, àwọn náà nísìn wọ́n ti mọ ìyàtọ̀ láàrin ìlú, èdè, gbogbo nǹkan yẹn náà ni àfikín. Mo kí ẹ brother mi Space TV. So èmi náà ni Koiki Media. Mo kí àwọn tó ti ń wọlé àtàwọn tó máa padà gbọ́. Ká túbọ̀ ṣe sùúrù káwọn èèyàn wọlé díẹ̀ sí. Àkọ́kọ́ lẹ máa bá mi pàdé, a jẹ́ pé ẹ sí lórí social media. Torí tó bá ń wo NTA ò ní bá mi pàdé. Tẹ́ bá dẹ̀ wà lórí ITV ẹ ní bá wa pàdé. Bọ̀ lórí social media, ẹni tó bá ní òun ò mọ Koiki Media, a jẹ́ pé ohun ẹlẹ́mìí ẹ̀ ló fi mọ Koiki Media. Torí Koiki Media ò kéré nínú mídíà, bọ̀ a mọ̀ pé àwọn tí wọ́n mọ Koiki Media, a jẹ́ pé bí ẹ fẹ́ mọ̀ wá nìyẹn. Ọmọ Yorùbá ni mo bá sọ̀rọ̀, kò sí tó kọ́ mi pẹ̀lú ọmọ Ìgbò, sí tó kọ́ mi pẹ̀lú Haúsá, Fúlàní. Àwọn Ìgbò tẹ̀ ń bínú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, orí wọn dẹ̀ ti gbálẹ̀ nítorí Biafra kọ́ ni mò ń bá jà. Bí mo ṣe máa ń sọ ní gbogbo àwa mídíà pátápátá látòkè délẹ̀, tó bá dẹni tó sọ̀pọ́tì Biafra, iléeṣẹ́ yìí ni. Àwọn ẹ̀yà tó kù tájọ́ ń ṣe Yorùbá nation, àwọn ò fẹ́ Biafra rárá nínú conversation. So èmi fẹ́ kí Biafra dá dúró, bọ́ mo fẹ́ ọmọ àlè Ìgbò kó wá máa ṣe gàlàgàlà ní orí platform tèmi. Mo ti bá wọn jà láti bí ọjọ́ méjì nísìn. Àwọn kan tẹ̀ ní Tinubu ti fún wa lówó, bí ó rò pé ẹni tí à ń jẹ ni wá. Àwọn kan tẹ̀ náà ń tọrọ owó lórí social media. Bóyá at least èmi ò gbé drug,
bí àwọn ọmọ Yíbò tó ń gbé drug, gbogbo wọn ló ń gbé drug, gbogbo wọn pátá tó bá ti wá gbé drug èèyàn wá talẹ̀ fún wọn, wọ́n wá ń lẹ́yìn lọ sí ẹlòmíì ò lè gbé lẹ́kọ̀ọ́ mọ́ nísìn, ó ti talẹ̀ bàbá ẹ̀, wọ́n ti lé lọ sọ́nà Ogun State. So èmi fẹ́ Biafra, mo dẹ̀ support Simon Ekpa, mo dẹ̀ dúró tì, mo dẹ̀ monitor case ní Finland. Èmi dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà á rí ìtúsílẹ̀ torí kò ń ṣe Nàìjíríà ló wà, bọ́tẹ̀ padà sentence náà á padà jáde, ó ọ̀dẹ̀ lè deport ẹ̀ ambọ̀sibọ̀sí, kò ń ṣe ní Nàìjíríà tó jẹ́ lawless country. Ọlọ́run á jẹ́ kí Nnamdi Kanu náà kó rí ìtúsílẹ̀. Mo mọ̀ pé tẹ́yìn ò bá rí mi ẹ máa wá mi, ẹ ṣe sọ gbogbo ẹ̀yin tẹ́ ń lo fídíò wa, gbogbo ilẹ̀ ń gbọ́ mi. Àwọn tó ń lò ó ní kẹ́ má lò ó, a ṣiṣẹ́ fún iléeṣẹ́ yín. Ẹ kọ credit to Koiki Media torí èyí tó dánú ẹ̀ lẹ́ máa ń yọ, kò ń ṣe gbogbo fídíò wa lẹ́ ń lò. Bẹ́ẹ̀ bá lo fídíò mi, àdúpẹ́ fọ́lọ́run, bẹ́ẹ̀ lò kò sígbà tí n bá sọ̀rọ̀ tọ́rọ̀ mi ò ní débi tí mo fẹ́ kó dé. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé, ẹ bá pín ètò torí ní church yín náà, tẹ́ bá lọ sí church yín tẹ́ ń wo program, tó bá dé stage kan church pastor yín máa ní share the link. Kí lẹ́yìn ṣe rò pọ́ ṣe ní kẹ́ share link, kẹ́lómi náà lè láǹfààní àti jẹ nínú ọlá yẹn, kó má jẹ́ pé ẹ̀yin nìkan lẹ wá gba miracle. So bẹ́ẹ̀ náà bá wọlé, ẹ tó bá náà ní mọ bọ́ ṣe ń lo internet dáadáa nìyẹn. Nọ́mbà mi is public, orí Facebook nọ́mbà mi wà níbẹ̀. So tẹ́ bá mọ, tó bá yẹ pé yín lọ sí website wa dáadáa, gbà tó kìí ṣe porn site, tó bá yẹ pé mo ní àwọn obìnrin wà níbẹ̀ tó ṣíwòwò sílẹ̀, má bínú ẹ̀yin ìyá wa, because Yorùbá ò like information. Tẹ́ bá lọ sórí website wa, ẹ bá nọ́mbà mi níbẹ̀, telephone number mi méjì náà ni, ó ti wà in the public domain for the last 5 years. So n kẹ́yìn tí ẹ ti ń wọlé, tí bá ti gbé anthem síkè, á jẹ́ pé a ti bẹ̀rẹ̀ program yẹn, bọ̀ mo ṣe ń kí yín 7 minutes. Èmi ò kánjú ní bíbá, bẹ́ẹ̀ bá ní data kò sí nǹkan tí mo lè ṣe sí. Problem tèmi kọ́ nìyẹn, problem Nàìjíríà nìyẹn. Problem tèmi ni pé kẹ́ gbọ́ kẹ́ gbà. Ẹ bá dẹ̀ ní ẹ fẹ́ gbọ́ ẹ fẹ́ gbà, inú Áfíríkà lèmi náà wà, má tọrọ owó lọ́wọ́ mi torí èmi náà wà ní Áfíríkà, èmi náà ń yówó náà ni. Èmi dẹ̀ kọ́ ni problem yín. Problem gbogbo wa ni pé ká gbàtú sílẹ̀ ní kíákíá. Èmi fẹ́ pé kó possible before 2027, kò ń ṣe gbogbo èèyàn ló fẹ́. Bá ṣe pariwo títí náà nìyẹn pé ká ṣe kíákíá. Ẹni ọmọ kì í ṣèdí bẹ́ẹ̀ rẹ̀, àgbédẹ̀kẹ̀ sídìí ọmọ lòmíì. Ilé ní kí n sọ English, ṣé English jẹ́ gẹ́gẹ́ bí èdè bàbá mi? Tó bá wábi tó ti máa sọ English, wà lọ sórí YouTube, bóyá wọ́n ṣe translation, ìwọ kọ́ ló máa sọ tí máa sọ. A pariwo títí, a ṣe kíákíá, ká gba country wa, kórúkálukú máa lọ. Àwọn kan náà wọ́n fẹ́ bẹ́ẹ̀, ẹ fẹ́ Tinubu òkúkú ṣẹ̀mí, àmọ́ra rí, but àwọn tó mọ̀ dáadáa wọ́n mọ̀ pé Tinubu ní tiẹ̀ lọ́wọ́. So mo kí ẹ̀yin wa bẹ́ẹ̀ ṣe wọlé, mo kí wa. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kágbéga Falied. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lé. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí, mo fi kíkí Elédùmarè, mo fi kí gbogbo àwọn ọmọ Oòduà.
àwa ọmọ ìrọmọ aládé. Koiki a kì í ṣe Odùduwà, Yorùbá nation ni wá, a kì í ṣe Yorùbá nation. Bàbá Akíntóyè ti sọ ètí mi máa sọ, ìkan náà ni méjèèjì. Bó bá wùn ẹ́ kó pé ẹ lọ́mọ Oòduà, ìkan náà ni. Bó bá wùn ẹ́ kó pé ẹ lọ́mọ Yorùbá nation, ìkan náà ni. Mo dẹ̀ dúpẹ́ pé mo ti láǹfààní àti rí bàbá wa Aláàfin. Privilege ni látara olóyè Ìgbòho. Bọ̀kí tó máa lọ bẹ́ẹ̀ ká kọ́kọ́ kí bàbá Akíntóyè, bàbá lálùbáríkà, bàbá dáadáa. Èmi àti bàbá sọ̀rọ̀ ní ráńpọ̀ sí ní Thursday àbẹ̀. Ẹ má bínú, mo sùn dáadáa o, bọ̀tẹ́ mọ̀ wẹ́dà yẹn ìgẹ́ta sí bí ìgbà tí yàn tẹ wà London ni àtàn fan láti jọ ẹ̀. Bí ìgbà tí mo wà London ni wẹ́dà yẹn ní Africa. Mo kí Professor Akíntóyè, bàbá lálùbáríkà. Bàbá, mo ní gbogbo ìgbà tí ẹ bá ń bojú wẹ̀yìn, tẹ bá ti ń wẹ̀yìn báyìí, tẹ bá ń wá mídíà tó máa dúró tì yín lórí ìrìn àjò yìí, ẹ máa mú Koiki Media. Mo ti sọ ẹ fún yín ní 2021 nígbà tí mo wálé pé gbogbo ìgbà kí ìgbà tẹ bá ti ń sọ pé ẹ nídìí nǹkan tẹ fẹ́ sọ síta o lórí self determination, tẹ́ ẹ bá ti yóhùn padà ta dúró lórí ibi tá wà, ẹ̀yẹn fọkànbalẹ̀ lórí mídíà. Mo dáńtọ́, kò sẹ́ni tó máa ṣẹ̀sọ yẹn fún mi, torí pé star mi communication ni, sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, Gemini. So òun ṣe tí ẹ̀ṣẹ̀ máa sọ fún mi, bí bá sùn tí bá jí mo mọ tí máa sọ. Ẹ̀bùn tọ́lọ́run fún mi nìyẹn, olúkálukú ló ní ẹ̀bùn tiẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá dẹ̀ fi yẹ kó yé mi ní 2021, gbogbo yín tẹ̀ ń wọlé náà ni máa kí pé self determination la fẹ́. In táwọn sọ fún àwọn Afẹ́nifẹ́re nìyẹn. Mo tẹ̀lé bàbá kan tó jáde láìpẹ́, gbogbo fídíò náà la máa ń rí. Àwọn ọmọ Ìgbòho, àwọn làwọn ṣe kinní kan, àwọn ọ̀báyàn kankan jà. But ṣé gbogbo wọn lọ dúró lórí self determination? Ẹni tó bá ń sọ̀rọ̀ restructure Nigeria, irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Kò sí nǹkan kan tó ń jẹ́ restructure Nigeria. Ẹ má bínú, kámẹ́rà kan wà níbí báyìí, òun ni laptop. Nígbà tí ẹ support àwọn stream ya ti kick wa out, so yẹn ni gbogbo wa tún ṣe spread around, a sì lójú kan mọ́, kọ́lọ́run jẹ́ ká wà lójú kan. Mídíà ò kì í ṣe ọ̀fẹ́, mídíà dẹ̀ lẹ nídìí jù lórí ìrìn àjò yìí, torí mídíà náà ni Tinubu ń lò against Yorùbá nation. Mídíà ni àwọn Fúlàní ń lò tó fi ń ṣiṣẹ́ tó ń ṣe. So táwa àwọn Yorùbá bá wá ní àfẹ́ mídíà, àfẹ́ mídíà, ìta bá lè ṣe a máa ṣe. Èyàn ò ní ká stop iṣẹ́ tá à ń ṣe. So nígbà tá a pariwo pé stream yard yìí à ń sanwó fún every month, àwọn èèyàn rò pọ̀ fẹ́ ni. Àwọn tó ní nǹkan ti kick wa out nísìn, nígbà tá a dẹ̀ rówó san, á padà síbi tá a ti máa ṣe ní orí fóònù. Èyàn ò ní pé à ní ṣe program o. Tá a bá wá sí live, a ní àwọn nǹkan mi tá à ń ṣe. Èmi náà ní family tèmi náà ń dé pẹ̀lú ṣàwọn ṣe Yorùbá nation kò dá kí má lè máa bá family mi concern wọn táwọn náà need. But lórí Yorùbá nation, èmi ṣì ní last man standing yín, torí inú Áfíríkà láti máa gba Yorùbá nation. Gbogbo ilé tá a ṣe ń ṣe lórí social media, a ṣe ń ṣeré ọwọ́ ni, à ń ṣeré ọwọ́ ni. So mo kí bàbá Akíntóyè, ẹ dúró, ohun yóò yí padà. Ó ń bá Tinubu ṣiṣẹ́, ó ti gbowó, ó lè Akíntóyè bla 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 blo blo blo, ọ̀dà wọn ló. So mo kí bàbá, ẹni tó bá nírú bàbá yẹn nílé kó gbé bàbá ẹ̀ jáde, ẹ gbé dádì yín jáde. Púpọ̀ ní dádì yín kàn ṣe rí. Ẹ̀pà tí náà fi máa bú èbú mọ́ ní bíbá yìí ni.
ẹlòmíì dádì ẹ̀ ò ṣe é rí torí Nàìjíríà ti fìyà jẹ dádì ẹ̀, so dádì ẹ̀ ò ṣe é rí. So mo kí bàbá Akíntóyè dáadáa. Ẹ̀yin fọkàn balẹ̀ bàbá, èmi ni máa yọ Nàìjíríà lẹ́mìí gbogbo àwọn ọmọ Yorùbá tó ṣì kù. Tinubu gan sẹ̀fà máa yọ Nàìjíríà kúrò lẹ́mìí ẹ̀. Mo ń wẹ́rù Fáìlànà ní Kaduna, bẹ́ẹ̀ ni fìlà máa wo bẹ̀, mo ní lọ́wọ́ àti múra yẹn sílẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ lọ sí Abẹ́òkúta. àrígbòwò dà kí ẹ ráwọn èèyàn tó lọ síbẹ̀ ni. Mo wá láìkì voice kan tí mo gbọ́, ẹlòmíì torí Ìgbòho ló ṣe ń ṣe Yorùbá nation. Èmi ò ṣe Yorùbá nation torí Ìgbòho, mo ń ṣe Yorùbá nation torí pé mo fẹ́ kí ìran mi kó free. But a lè ṣe Yorùbá nation tá a bá rí Ìgbòho. A tún lè ṣe Yorùbá nation without Ìgbòho, torí tí Ìgbòho bá ti gbé representative jáde, kí lẹ tún wá ń wá Ìgbòho fún? It shows that heart wa àmọ́bi tó wà. Mo kí àwọn tó lọ represent wa lánàá ní Abẹ́òkúta ní Ogun State. Àkúṣẹ́ takuntakun, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Mo kí bàbá Akíntóyè lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ìyá, gbogbo náà ni máa kí dáadáa. Mo ṣì ń kí bàbá Akíntóyè 90 years old. The last call tí bàbá ti pè mí láàrin lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ yìí, a ti sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ yìí. And every time tá bá sọ̀rọ̀, bàbá yẹn ṣì wà eloquent. Tẹ́ ẹ bá mọ òyìnbó eloquent, bí a tẹ́ bá rẹ̀ tó lè bá yín ṣe túmọ̀ ẹ̀ ní ahídé Yorùbá. At 90 years old, bàbá yẹn ṣì wà eloquent. Tó bá sọ̀rọ̀, kò dátọ́ lẹ́nu, kò ṣe ọ̀rọ̀ sọ. Most of ọ̀rọ̀ tí bàbá bá mi sọ, ìbí ìwà public ta lè sọ, but most of it are private. But kò sí nǹkan kan tí bàbá ń sọ náà ju pé tí bàbá bá wo, tí bàbá bá rí program kan àbí bí ẹwọ́ gbọ́n kankan, mo máa ń wọ́ndà tẹ́yìn kan bá tẹ̀ ń bínú pé ti Biafra, bàbá follow program àwọn Biafra bí mélòó mẹ́ta kan, gbogbo ẹni mo lè fi sọ, ìyẹn ṣe tí a lè sọ. Ẹ fi Biafra sílẹ̀ kọ́ máa bá ti wọn lọ, but Igbo tó bá dánwò nígbà a máa tákùlẹ̀. Every time tí bàbá bá pè, bàbá máa ń jẹ́ kó rán wa, ó máa ń ṣe ìrántí pé Nigeria ò lè work, is a failed country. So ó máa ń yà mí lẹ́nu tí mo bá wá rí àwa tó bí ní 1970 láti 19 ká tẹ̀sán pé àwọn tó bí ní 1960 bóyá lẹ́ẹ̀mí wọn torí pé àgbà ti dé, kò dẹ́ ṣe gbogbo wọn. Àwọn tó bí ní 1950, àwọn tó bí ní 1940, torí àwọn bàbá Akíntóyè, I believe they are 1930. Anybody tó bá bí ní 1940 tó sì ń sọ fún pé Nàìjíríà máa da tó wà lórí ilẹ̀ ayé yìí, irọ́ ló ń pa. Irọ́ ló ń pa. Wòlíì ni, babaláwo ni, àfáà ni, gbajúmọ̀ ni, tó bí ní 1940 tó wá ń sọ fún ẹ̀yin ọmọ àwa kí múra mi láti 19, àwa tó bí ní 1970, ọmọ 1978 lè ní pé Nàìjíríà máa dá. Ṣé bàbá tó bí ní 1930 yẹn, ṣé orí ẹ̀dọ́ta ni? Bí ṣe pé mò ń bú bàbá, ẹ mọ̀, bàbá tó bí ní 1930 ó ṣàmọ́ tí bàbá ó mọ̀ tó rí. Bàbá tó bí ní 1930, àbí fi double check ni o, fi wo year o, 1935. Stephen Adebanji Akintoye was born in 1935. Now, báwo làfáà kan ṣe máa wá sọ fẹ́mi nísìn pé nítorí pé
mo jẹ́ mùsùlùmí mo ń kiri wákàtí 5 àwa ń béèrè pé ká dá dúró ó wá ní nàìjíríà máa da ká máa lọ yan náfìlà fún nàìjíríà. mo bá àfáà mi kan sọ̀rọ̀ lánàá, àwa láàfáà lọ́wọ́, a ní pásítọ̀ lọ́wọ́, a ní babaláwo lọ́wọ́, gbogbo wa ọmọ ìyá kan náà ni wá. àfáà yẹn wá ń bá mi sọ̀rọ̀ pé ká máa báṣẹ́ lọ, èmi àti wọn fojú kanra báyìí rí, bá ti ṣe fídíò kọ̀ rí. A dẹ̀ ti ń sọ̀rọ̀ nísìn láti kí n má exaggerate, kì í ṣàṣọ pé bí láti 2021, I'm not sure bí a sọ̀rọ̀ ní 2020. bá ṣe connect gan mo lè sọ pé báyìí ni, just like bí gbogbo wa ṣe ń connect, tẹ́mi wa tó ń connect gbogbo wa. àfáà yẹn sọ pé kò ń ṣe pé wọ́n sọ fún àwọn ọ̀rọ̀ Ìgbòho, Ọlọ́run wá fi gàgá Ìgbòho wà wọ́n ni, kò pé àwọn ọmọ Ìgbòho rí. àfáà nìyẹn o, àfáà tó ń kírun tó ń yan náfìlà, ó dẹ̀ gbà fún Ìgbòho. kò sọ pé ẹlẹ́bọ ni wá, kò sọ pé Ìgbòho ẹlẹ́bọ, kò sọ pé Yorùbá nation ẹlẹ́bọ, but àwọn àfáà tó fẹ́ jẹ́ kí ẹ rí ayé gbé, àwọn á sọ pé ẹlẹ́bọ ni wọ́n. a tẹ̀dúpẹ́ pé bàbá wa ọmọ Musa Buhari, bàbá yẹn tó bá sọ̀rọ̀ ẹ rí pé àwọn àfáà tó ní làákàyè ni. ẹ wo Ìmáàmù Ọ̀fà, ó ní Nàìjíríà tí kò ṣe títì láti 1960, kò fún wa lómi láti 1960, kò fún wa ní healthcare láti 1960. ìwọ tí wọ́n dẹ̀ bí ní 1940 ẹ wá ń sọ fún bàbá tó bí ní 1930 bí Nàìjíríà máa dá. so gbogbo àwọn kátígórì èèyàn bẹ́ẹ̀, àwọn kọ́ ni a ní láti bú wọn mọ́. àwọn wọ́n ti wà ní stage tí wọ́n ò lè ní understanding tó ń pè Nàìjíríà mọ́. whoever they are, ẹni tó bá wà ní 1940, àwọn tó bí ní 1940, ẹni tó bí ní 1940, wọ́n bí bàbá Akíntóyè ní 1930, so à ń grade ẹ̀ nísìn. Please share this program and invite others. Ẹ má bínú, I had a call from London. So a sọ̀rọ̀ lọ nípa this particular 24-year-old tó fẹ́ destroy energy facility tó ń serve gbogbo state yẹn. ṣé mo right? ṣé state ni ibẹ̀ yẹn? Tennessee is a state in America. nítorí pé agenda burúkú ẹ̀, just like àwọn tá à ń bá gbé, we are living among enemies on a daily basis. àwọn oníkòkò bó ṣe fẹ́ gbé wa kalẹ̀, kó shop wa, kó gé wa, kó destroy ìran wa. àwọn làwọn nílẹ̀, àwọn làwọn ní this, àwọn làwọn ní Ilé-Ifẹ̀, àwọn làwọn ní Lagos. àwọn tí invest, wọ́n invest kò lè gba visa America, àwọn ọmọ àlè. the same thing náà ń ṣẹlẹ̀ l'America o. so tá a bá ń sọ pé the more tá a bá pẹ́ nínú Nàìjíríà, ṣẹ́ríta Amẹ́ríkà tá à ń rí táwọn tẹ̀ ṣe tó ń gbìyànjú láti stop ẹ̀, lọ́dọ̀ tiwa nísìn, we've not been able to stop the atrocity of the Fulanis for many decades. And why? Because ní full control. But àwọn èèyàn ní Koiki tá bá ti kọ́kọ́ gba research, ní full control. Ìrọ̀lẹ́ pa. The only thing that can give us a full control of our country is declaration of Yoruba land, pull out of Nigeria, and then ask everybody, obìnrin ọmọdé ni, tó lè gbé bọn, tó lè train, kó wá kó gbogbo wa sí ibi tá ti máa defend ilẹ̀ Yorùbá. I will be one of those that will be ready to be trained by the government. Scholar Philippa allegedly planned to attack Nashville power grid with a drone armed with explosives after conducting extensive research into how such an attack could serve to shock the system. As he reportedly relayed to one of the FBI confidential source who became aware of his plotting persecutor. I don't want to go into too much of that. I am just bringing these so that, especially àwọn tó bá ń gbọ́ program wa, tó bá ń try láti sọ pé ṣé tẹ́ bá ní ó ń ṣẹlẹ̀ ní bíbá, ṣé kò ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ni? Yes, ó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, but they were able to resolve the problem
which in Yoruba land today we can. I'm comment on. You know, when we look like that, we scan through all your comments. But then you will comment ni only the láti ní ìsìsì. There are some comments you can reply on it, while some you can just detect that. And don't be is either they want more information that you know. You understand what I mean? So Tabascan, the program. So sometimes our eyes pick one comment. I have 1, 2, 3, 4, 5, 6, 7 mobile phones here, and I have my laptop here. So when I look like this, I look like this. Motiri comment here, but I'm looking at this as well. So comment me, I'm a response. Let's go back into the discussion because I prepare. Which is so shoki love again. Kò dìgbà tá bá jókòó pẹ́ mọ́ ẹni tó bá fẹ́ gbọ́ kó gbọ́. Èmi ní kọ́kọ́ ni máa jìyẹ tá bá fail àti wọ́n tó náà very structure tó yẹ ká máa pariwo ká gba full independent. But nítorí pé ẹ̀ ń wo akọ́kọ́ lọ gba ìdajì náà. Why tá sì fẹ́ gba ìdajì? That is the question I'm asking. Why do we want half when we can take full? Mo dárúkọ product méjì ẹyọ kan mo ti fún yín Lupac mo fẹ́ fún yín ní the second one. The second one is a very popular product in Nigeria. Ká tó máa wá tẹ̀síwájú tó bá jẹ́ pé ṣe darapọ̀ mọ́ wa ni a ti sọ̀rọ̀ nípa Lupac. Lupac is one of the brand that was promoted on the Big Brother house yesterday. Something piqued my eyes. Now because I'm in the movement, I tend to look at numbers, especially years. Tí bá wo nǹkan nínú paper mo wo TV tí bá wo year yẹn màá sáré calculate pé so ilẹ̀ Yorùbá náà ti dàgbà tó yìí or eléyìí dàgbà ju Nàìjíríà lọ. If you are not aware, Lupac that is called is spreadable is older than Nigeria. It was established in 1901. And this is the same product tó ń polówó ní Nàìjíríà. Èmi náà dẹ̀ ń polówó pé ilẹ̀ Yorùbá tí yẹn sì ṣe jẹ́ ká padà síbẹ̀. I'm sure tó wà ní Big Brother house náà nísìnyí àwọn náà fẹ́ Nàìjíríà àbí bẹ́ẹ̀ kọ́, because we have been living in denial, bombarded by many fake information, especially the ones that want to keep you within Nigeria. So èyí táwọn ṣe nísìn wọ́n ò fẹ́ jẹ́ kó promote, wọ́n ò fẹ́ jẹ́ kó dé ibi tó yẹ kó dé, because wọ́n mọ̀ pé táwọn èèyàn bá ń gbọ́n táwọn sọ lójoojúmọ́ tó ní availability ẹ̀ tó ń ṣe tó ń bá mi sọ̀rọ̀ tó ń wo program nísìn ó ń wo phone battery pé ó kù bí mẹ́ta kò dẹ̀ sí iná tó fẹ́ fi charge. They know definitely that millions of our people will stop being bombarded by the false information from the media. But unfortunately, many people will not get the message. Now, let's go back to the next one. The next one I'm going to talk about is also a very popular one. Very, very popular in Nigeria. Well consumed by Yoruba people and the rest. And I want to talk about that one as well. From everywhere you are joining us around the world. One thing is the country will eventually go down at some point, and there's no doubt that it is getting closer. Guinness is another product I picked up. Guinness, the stout. Just to wrap it up, while Nigeria is a failed state. Moki mama tó bí mi lọ́mọ. Mo dẹ̀ kí gbogbo àwọn tí a jọ wà lórí ìrìn àjò yìí.
All right. Now, I have the information that I want to share with us. Mokiba Baba David Rotimi. Let's go back again to the screen, share on the Facebook. But for the rest of you, I will just read it out so that Ele Janfanier. It's exactly 12:43 p.m. in the 14th August 2025 on the Koiki Media, bringing the world closer to your doorsteps. Day 65, Lawa. 65. Látijọ́ ta ti bẹ̀rẹ̀ rally, èèyàn kan lè sọ pé ọlọ́pàá gbé òun lọ, èèyàn kan lè sọ pé ẹ ṣé gan ni bàbá wa Adéwálé, èèyàn kan lè ní ọlọ́pàá yìnbọn fóun. Everybody is safe. Àbí ẹ wà safe. You might not like the kind of rally that we are doing online, offline, in the little that we can do. But I think Koiki, wọ́n ti yìnbọn pa wọ́n wá gbà wá ní station o. Day 65. Until our demands are met, it is still a continuity of the work. Now, èèyàn mélòó ló ever ti rí ìgbà tó dá Guinness sílẹ̀? Ọtí Guinness tẹ́ máa mú yẹn. Ìgbà tó founded níjọ́ òní. Have you ever come across that information before? Or this will be your first time? Tẹ́yìn náà máa gbọ́ ẹ̀kan mọtí yẹn ni. Èmi ò mu Guinness torí mo kì í mọtí. Àfi bí alẹ́ kankan, but not Guinness. Èèyàn mélòó àbí ẹ̀kan múnà ẹ̀mọ́ ọjọ́ tó founded. Ẹ jẹ́ ń gbé àṣìbáṣìrí la máa ń like àṣírí kan tí mo fẹ́ fún yín nísìn. So that next time tẹ́ bá gbé ìgò Guinness yẹn dání tó sọ pé o like Nigeria, má ever sọ fún mi pé o like Nigeria torí pé Guinness tó ní o like yẹn was founded in a very small island. Kakọ́kọ́ mo láti bẹ̀ yẹn. Gbogbo alamọ ìyá Esther Board. Ẹ máa ń ti gbogbo ilẹ̀ mọ́ I've met her once before. Because ìyá ẹ̀ mo lè fi ṣe example tó máa tètè wọ etí yín. I'm not here about any other thing she's doing. But mommy Esther Board, ẹ ṣáà mọ Esther Board ìlú tó ń gbé ló ń pè ní Dublin. O rò pé Nàìjíríà ló ti found the Guinness ni. Mo ní kẹ́ faraba ibi ìbàlẹ̀ ti máa ẹ̀mí ẹ̀ tó attach mọ́ Nàìjíríà èmi ni máa yọ díẹ̀ tí gbogbo wa tájọ máa wá kóra tá bá wá dénú Yorùbá nation o Odùduwà republic o bó bá wọ̀n ẹ̀ kó gbá mi lẹ́sẹ̀ẹ́ àjọ máa lọ sí court justice system wà but ayé wa máa better so bó bá bú mi nísìn kò lè dùn mí torí èmi ti gbé ní life tó dáa tí àwọn ọmọ Yorùbá ò tí ì gbé life tó dáa tàdé ń jà fún. Bí tí yàn bá ti ṣe yẹn máa ti jẹ òmò yẹn tẹ́lẹ̀ ní àtayébáyé nìyẹn ìyẹn ló ń dùn wọ́n. Ìwọ náà bọ́ sórí social media kó máa pariwo kó fẹ́ country káwọn èèyàn máa dáwó fún ẹ kó máa support ẹ kó mọ bó ṣe easy. StreamYard lásán àròwó san $44. Wàá mọ bó ṣe rí. Bó tó bá yẹ pé mo lọ ń ṣiṣẹ́ ara mi màá mọ bó ṣe fẹ́ operate business mi. But o lè gbé méjèèjì àwa ọmọ Yorùbá náà la ní a lè ti ẹ̀ṣẹ̀ iná méjì bọ̀rọ̀ ẹ mọ òwe yẹn mọ̀ kí mi ò gbé dáadáa ìkan la máa kọ́kọ́ ṣe. But àwọn kan pawó nísìnyí Kúnlé Afọláyan pawó Ibrahim Chatta pawó but kò sí security níbi tó ti ń pawó yẹn. They are putting the lives of millions of people in danger within that surrounding. Torí pé báwọn Fúlàní bá ya wọ bẹ̀ yẹn pẹ̀lú àwọn ẹ̀rọ vehicle tí mo fi wọ̀nyí yẹn rí èyí tẹ́ wà lórí TikTok ẹ ṣáà rí screenshot ẹ̀. Tó bá ya wọ àdúgbò yẹn pẹ̀lú mọ́tò kan pẹ̀lú àwọn engine wọn yẹn pẹ̀lú àwọn iṣẹ́ irin tó wà lọ́wọ́ wọn àwọn tó ń mú kí Rugi Giant lost a brother. Nàìjíríà ni ọ kọ́lọ̀ foríjì gbogbo àwọn tí ẹ̀mí tó yẹ kó wà láyé tí Nàìjíríà ti mú lọ. Dublin kakọ́kọ́ mu láti bẹ̀ Dublin capital Ireland ìlú yẹn kakọ́kọ́ sọ ìlú yẹn àwọn tó wà lórí Facebook ti rí yẹ́ yẹn àwọn ti rí expo bẹ̀yìn tó kò tí rí expo jẹ́ kọ́kọ́ fún ẹni breakdown ìlú tó ń pè ní Dublin yìí máa sọ pé freedom ò kì í ṣe tó máa lọ sí mọ́ṣáláṣí jímọ̀ tó máa ní o fẹ́ gé àǹkárá ó yá ìgbà tó wá ra àǹkárá yẹn tán ó wá ní kó ta freedom fún ẹ wọ́n ń tà fún yàn èèyàn máa ṣe wàhálà lé lórí ni. Gbogbo population Dublin láàárọ̀ ẹ̀
according to their censor yẹn ni Tinubu fẹ́ lọ fi ẹ̀rí pa yín bẹ́ẹ̀ ni ṣé mo lè bára pọpọ́ọ̀fù nísìnyí lọ́wọ́ gbọ̀ngbọ̀n àti mo lọ sẹ́kọ̀ọ́ mo rí pọpọ́pọpọ́ èmi ò lè jẹ́ náà because mo mọ òróró tó fi dín ó lè clean I don't know but ẹ̀yin tẹ máa ń jẹ́ yẹn nígbà tó wá ra pọpọ́ọ̀fù yẹn ó wá ní kó ta freedom fún ẹ gbogbo population Dublin as at mo ń bọ̀ mo fẹ́ make sure pé mo fún yín ní the right information òun náà ni 2022 lè léyìí o kábàtẹ̀ ní give and take àwọn èèyàn ṣe jigijigi wọ́n bímọ wọ́n gbogbo population wọn kò wọ 600,000 inú prayer tí máa ń ṣe ní Tuesday mọ́mí wa kan ìyá Dublin ìyá Grace Olúṣòótọ́ she lives in Dublin ara àwọn population Dublin nìyẹn as at 2022 Dublin yẹn tó bá rí visa Dublin ìgbà ìyàtọ̀ visa wà o mo kàn fún ẹ ní expo kékeré ni o má lọ gba Asia visa ká wá sọ fún ẹ pé tó bá dé Asia wá sí Dublin wá sísàlẹ̀ ọmọ lọ́wọ́ máàpù dáadáa o ó dẹrú Fúlàní níta nìyẹn o ẹrú Fúlàní ó sì bẹ́tà ká máa ṣe nínú ilé ká gbára wa sílẹ̀ o bó tó bá ráyè dé Dublin ọmọ takú síbẹ̀ o takú sí wípé ó sàn ju Nàìjíríà lọ far. It is 592,713 as of 2022. The population of Dublin is 1.2 million. The city of Dublin, but the population of Dublin is just about 1.2 million. And the surrounding areas, àwọn agbègbè, àwọn gbèríko tó ti ń ṣe jigijigi tó ń bímọ tó ń kú káṣà sọ pé give and take gbogbo Dublin tó 2 million is about 2 million. Ìlú yẹn ló ti wá dá ọtí sílẹ̀ tèmi àti ẹ mú èmi ò bá yín mú but ẹ̀yin tẹ́ ẹ mú ni ẹ mọ́ra yín ní 1759 àṣírí yẹn mo rí nínú Big Brother ṣé mọ̀ pé Big Brother yẹn èyí kan ń wò ó bẹ́ẹ̀ mi ṣe ń wò ó èmi ń wo oríṣiríṣi nǹkan around it nígbà táwọn Guinness ẹ̀mọ̀ fáwọn àwọn ni major sponsor Big Brother tó dún yìí owó Big Brother òun náà mo ti fún yín ní summary ẹ̀ Guinness tí wọ́n dálẹ̀ ní Dublin ní 1759 ìran Yorùbá dẹ̀ ti bẹ́ẹ̀ before 1759 ṣé anoma àwa náà wá restructure kákọ́kọ́ fún wa ní restructure ta ló ń push narrative yẹn tó bá ń ṣe àwọn ọ̀dàlẹ̀ Yorùbá ọba ní àwọn tó ṣe Yorùbá nation lọ dalẹ̀ ṣáà lọ dalẹ̀ àwa tá ní ká gba full autonomy àtẹni tó sọ pé kọ́kọ́ lọ landing page kọ́kọ́ fún wa ní restructure àwọn olè àwọn ìkà àwọn ọ̀bàyéjẹ́ gbogbo wọn pátá stakeholder ni wọ́n nínú Nàìjíríà àwọn olè à ń sọ pé ká gbára wa tán pátápátá kí Tinubu kó fún wa ní Yorùbá nation wọ́n ní kọ́kọ́ lọ fún wa ní restructure náà kọ́tọ̀ fi yẹn ṣe mùdùmùdù àwọn olè àwọn jàkúdà bẹ́ẹ̀ni 1759 mo kí n yàwá lẹ́ǹkan sí Comfort Ológunjà ọlọ́run ajá máa rí dáadáa 1759 bàbá Akíntóyè wá ń sọ fáwa pé àwa ọmọ Odùduwà eléyìí lásán ó ju Guinness lọ o lè proud ẹ̀ torí pé bó ṣe jẹ́ orí yẹn ń bí ẹnu as a Christian as a Muslim Islam tó gbé wá tí gbogbo àmọ́ bó ṣe rìn dé Christianity tí gbogbo àmọ́ bó ṣe rìn dé àwọn ń torí ìyẹn ìrántí ọba Elédùmarè ó wá ń sọ pé àbí ọba sometimes I wonder ṣé anormal but o like ele but o lè mú Guinness tó bá fún ẹ ní Guinness nísìn wàá mú but eléyìí nísìn bí ẹnu but àṣe pé a tún wá mú Guinness àwọn wèrè atásínwín tó ń bẹ ní north ọmọ ọ̀dọ́fúnla ọmọ Hausa kan get in touch pẹ̀lú mi activist ni orí àwọn program mi mo sọ fún yín pé gbogbo north yẹn wọ́n gbọ́ ó gbà pé Yorùbá ta máa ń sọ nísìn gbogbo tí mo ti ṣe ní English wọ́n ṣì gbọ́ ó wá ní very soon àjọ ṣe interview indigenous ọmọ Hausa lòun kò ń ṣe Fúlàní ó tú ọ̀rọ̀ kalẹ̀ pẹ́rẹ́pẹ́rẹ́ very soon àjọ máa wá sọ tẹnu ẹ̀ broken English náà ló ń sọ ó ní àwọn Fúlàní ti gbalẹ̀ mọ́ àwọn lọ́wọ́ tán the same north àwa wá ń pa owó ọtí
à ń pa wọlé ní Lagos State àbí wọ́n ń pawó wọlé àwọn wèrè sọ pé àwọn ò fẹ́ wó alcohol àwọn ọmọ àlè irọ́ rẹ̀ ló ń pa nínú àgé tó fi ń ṣàlọ́ àlá yẹn àwọn ti da Guinness sínú ẹ̀ tó bá rò pé wọ́n ń ṣàlọ́ àti lọ́wọ́lọ́wọ́ ni àwọn wá ń sọ fún wọn mùsùlùmí tí wọ̀ rẹ̀ ṣó mọ̀ pé ìwọ mùsùlùmí tó wà ní Kwara ìwọ mùsùlùmí tó wà ní Kogi Èkìtì Ondo you are infidel according to Sultan of Sokoto o mọ wáì máa ṣàlàyé fún ẹ sórí Sokoto mi eléyìí ò balẹ̀ púpọ̀ sórí bó ṣe rọra wálẹ̀ àwọn expect pé ó yẹ kí Sokoto ẹ Sufi ó yẹ kó wà báyìí ni fresh leg ní London 27 years olùgbò wà bá kúrú náà níbẹ̀ ni nítorí pé mo kì í ṣó bọ́dì mi tí bá ṣí bọ́dì mi ó clean gan ni mo gbégbé olùṣì kí n tó kúrò Nàìjíríà tí bá ṣí aṣọ mi sílẹ̀ nísìnyí mi kàn láìkí ìnáwó kankan tí bá ṣí sílẹ̀ ọgọ́ ìpá àwọn obìnrin kan máa léyàn ni àwọn ìyàwó mi dá máa bàbá dáàdì ìṣẹ́ mọ̀ pé ti sọ fún wa pé àwa ti wà òkè lọ ìyàwó mi ló pè mí nísìnyí àwọn ìyàwó mi wà òkè idiot all over the place o rò pé kúrú náà wà lára mi ni 1759 Guinness Bureau ṣé mọ̀ pé àwa náà ti ń dálé iṣẹ́ sílẹ̀ ní 1759 gbogbo rẹ̀ ìyẹn mo ṣe wọ́n dà pé sáwọn Kúnlé Afọláyan I love their project I am not here to condemn it I would rather even want to encourage it but not in one Nigeria they are playing with their lives because gbogbo n tán pè ní Odùduwà investment pátápátá làwọn olórí burúkú Fúlàní ìlọ́bàjẹ́ Ọbásanjọ́ wà lára àwọn tó dàrú Ọbásanjọ́ wá ń sunkún sábọ́ pé wọ́n wọ presidential villa àbí presidential library àwọn EFCC wọ́n lọ bọ̀m̀báàdì bẹ̀ bí àwọn yẹn wọ̀ fún wọn lówó bí wọ́n ti gbàgbé pé Ọbásanjọ́ ló ní. If we are in a country yes that is functioning kò sẹ́nibọ́dì tó máa ní immunity yes kò sẹ́nibọ́dì tó máa ní immunity it doesn't matter wherever you are tó bá ṣe àgbẹ̀ lọ court lọ sí South Korea kó lọ́wọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹni máa ṣẹ̀wọ̀n nú wọn ló pọ̀ ohun ọdún tó ń pè South Korea ó gbọ́dọ̀ mọ àwọn bí tó bá ti wà lórí rẹ̀ gbogbo yẹn ló máa fi gbogbo ayé ẹ̀ máa lọ wọn tí kò jẹ́ kó gbọ́ máa wá lẹ́ǹkan èmi náà máa lọ ń gbọ́ èmi náà máa ń wà lábẹ́ àwọn ọgọ́ mo kàn ní sọ̀rọ̀ tí máa ń wà lábẹ́ ni máa ń wà níbẹ̀ mo ní kọ́mẹ́ǹtì ni mo máa ń wà níbi tí wọ́n tó ń ṣe prayer but tá a bá ń sọ̀rọ̀ pé kí ìran ọmọ Yorùbá dìde tán kí a lè ní value ní ayé ta wà yìí ká tó kú torí pé ikú máa dé níjọ́ kan ìjọ́ tó máa dé ní gbogbo ọmọ kò sẹ́ni tó wá sáyé tó ní kú wọn fi kú yọ̀yàn bó bá wọn Àpábíò kó kú sọ̀hún tó bá wọn kó padà wá problem tẹ̀ nìyẹn Àpábíò ti gbádùn ayé tó bá kú kò àwọn ọmọ ẹ̀ máa gbádùn lọ ni tó bá padà wá fẹ́rẹ̀ náà tó bá dé padà wá àwọn ọmọ ẹ̀ ìyàwó ẹ̀gbọ́n lè máa gbàdúrà kó kú sọ̀hún kóun lè jogún ẹ̀ ìyàwó Akérédolú ò tí jogún ẹ̀ nísìnyí ṣé ìyàwó Akérédolú ò jogún ẹ̀ ṣèbí gbogbo ọmọ ẹ̀yin ọmọ Oǹdó lẹ̀ ń bínú àbẹ́ ẹ̀ bínú pé nígbà tá Akérédolú wà láyé ìyàwó ẹ̀ wá ó di sàlẹ̀ mú torí àkí sọ̀rọ̀ àlùfàǹṣà ní bíbá mo ń bọ̀ mo fẹ́ gbé yín lọ sí South Korea okay justice system ìlú tó ní justice system ìwọ wá ń sọ pé Nàìjíríà máa dá òun dìfẹ́ nìkan tó mọ̀ nípa ẹ̀ Ọlọ́run má jẹ́ kí o ṣe àkóbá àtàdára fún ìran ẹ̀ but àwọn ò ní dúró dè yìí tó tá bá dúró dè yìí the South Korean justice system is a three-tier system with the Supreme Court at the apex, followed by the High Court and the District Court. Specialized court like the Family Court, Administrative Court also exists at the District Court level. We would have Excellency Mukinyisa. Kò ń ṣe Excellency Tinubu jẹ́ bá ti gbé Excellency orúkọ tó ń jẹ́ lórí TikTok nìyẹn. A fẹ́ gba country tí wàá lè tí tèmi àti Gani tó fi mí rẹ́rìn nísìn tí bá fẹ́ sùn ẹ̀ màá mọ ibi tó ń gbé. Ṣe pé ńgbà tó mú lẹ́tà lọ bá Portable ààrẹ ó ní kan tó bá jẹ́ pẹ̀lú tó ń ṣiṣẹ́ kò ní sọrú nǹkan tó sọ yẹn wọ́n bí dá no kò ṣe pé kò tó bẹ́ẹ̀ pé wọ́n mú court letter wá bẹ́ẹ̀ nínú ilé ó wá ní pé wọ́n dá padà lọ sí court nílùú òyìnbó wọ́n wá fún ẹ ní court letter ó wá sọ pé dispatcher yẹn kó dá padà lọ lawless country ní Nàìjíríà sẹ́ẹ̀ èmi ò fẹ́ gbé nínú country bẹ́ẹ̀ yẹn
Mbo. President in South Korea, Otirugoyin. President in South Korea, kini mo sọ, Oru igi oyin. Impeachment of emergency call ní látọ̀dọ̀ bàbá olóyè Ìgbòho. Emergency call ní látọ̀dọ̀ bàbá olóyè Ìgbòho. Ẹ má bínú, àfojúpa yín tẹ́ wà lórí ìjókòó. Olóyè ló pè mí ni. Ẹ má bínú èèyàn wa, sáré lọ gbé kọ́ọ̀lù chief ni. Let's come back to the program. Abafwani, there's an update from him that he wants me to pass, but I'm also any later. Now, let's come back. Ẹ jẹ́ ká padà lọ sí South Korea sẹ́, where last year December there was an impeachment. South Korea President Yoon Suk, the president of South Korea, was impeached by the National Assembly. Ṣé wọ́n lè impeach Tinubu? Bẹ́ẹ̀ni, no retreat, no surrender day. So possible kó impeach Tinubu. What we are saying is that how ká padà sórí Guinness 1759 Guinness Bureau was founded. Guinness was founded when Arthur Guinness bought a small bureau in Dublin in 1759. Now, let's work the math quickly. Ẹ jẹ́ ká lọ calculator. Minus 1914 minus 1759. Kí ló máa fún wa? 1914 ká yọ kúrò 1975. Mo kí bàbá wa Busari Kazeem. 9 tí wọ́n kó gbogbo wa papọ̀. Kẹ́ lè rí pé àwọn òyìnbó yìí tán pè ní Britain. Àwọn gangan ní in tó ń dalẹ̀ ayé rú. Wọ́n kó ìran tó ti exist, tó ti ṣe dáadáa, àti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ribiribi táwa ọmọ Oòduà tá ti ṣe. When we talk about Oòduà investment, gbogbo ẹ̀dá lé ní nísìn 1759. That's about 155 years difference. Eshiban Baba 20 ages. It makes sense, listen. The same Guinness, listen. Lower Stone sponsor Big Brother. The same Guinness, you know, you go to Nigeria. Kate wa sọ pé àti accept pé okay, bó ṣe rí nìyà bí. Àwọn Tokyo ya náà wá tún wá sọ fún wa pé akọ̀ọ̀nàrà, but tọ́ba mọ títán, tẹ́yìn bá mọ títán, owó táàkì ti yín wá wá gbé lọ sókè ọ̀yà lọ́hùn. Ta ni òmùgọ̀, ta ni ọ̀dẹ̀. You can see the reason why this union bá dissolve it. I mean, Tinubu is the last president. Gbọ́dọ̀ tún máa sọ̀rọ̀ president kankan mọ́. Ó wá kù sáwà lọ́wọ́ how we want it to be. Àtèmi àtẹ̀yìn gbogbo wa ló kù sí lọ́wọ́. Kò ń ṣe mí nìkan. 155 years. 155 years. Mo kí bàbá wa Adéyẹmí. How old in Nigeria dey listen? Nigeria is just about 110 years. 111. Do you understand the maths there? Okay, let's throw it out this way. Ṣé àwọn kan exist nílẹ̀ wa ní 1759? Ṣé àwọn kan exist ní ilẹ̀ wa ní 1759 is a question. Ṣé àwọn kan exist ní 1759? Ṣé àwọn kan exist? Do we agree? Nílẹ̀ Yorùbá ni mo ń sọ, nílẹ̀ Odùduwà. So, ìyẹn kan sọ pé no. Má sọ orúkọ bẹ́ẹ̀ náà.
so then sọ nísìnyí pé ní 1759 omi ní gbogbo ilẹ̀ Yorùbá àǹjọ̀nú nìkan ló ń gbé òyìnbó dẹ̀ dọ́gba ní 15th century àwọn Portuguese tó kọ́kọ́ máa dé 15th century ni wọ́n land sí ilẹ̀ wa so definitely àwọn kan tí exist for 1759 èèyàn tí ń gbé lórí ilẹ̀ yẹn ni mò ń mìíràn ní agbègbè whatever tá a bá máa pè lénìí bóyá Ọ̀yọ́ là ń pè lénìí Ògùn state là ń pè lénìí whatever tá a bá máa pè lénìí ni mo sọ àwọn kan tí ń gbé níbẹ̀ humans àwọn èèyàn bíi tèmi àti yíyẹn ṣé táwọn bá fi àyè sílẹ̀ tí Fúlàní gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ ṣe rántí pé 18th century ni Fúlàní gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ ẹ ṣé bàbá wa Samuel Adébáyọ̀ ṣe ti rántí pé 18th century ni wọ́n gba north tó ń pè ní ilẹ̀ Haúsá kò sí nǹkan kan tó ń jẹ́ Haúsá mọ́ ọmọ Haúsá tó bá mi sọ̀rọ̀ ó ń bẹ̀ mí pé báwo la ṣe máa ṣe ọ́díò yẹn wà ń bí báyìí o reach out sí mi indigenous Hausa person àwọn lè máa ní voice bí àwa Ọlọ́run fi ẹ̀bùn mídíà ó fi ẹ̀bùn ọpọlọ ó fi kí àwa ọmọ Oòduà ṣe ni pé now tábà wá sit back téèyàn kan wá sọ nísìnyí pé pẹ̀lú gbogbo tá a mọ̀ yìí tá a ti gbọ́ yìí káwa máa propose a restructure Nigeria kí Tinubu fún wa ní restructure Nigeria ṣé àwa àtàwọn yẹn ṣé àwa là ń parọ́ àbáwọn tó ń sọ restructure Nigeria because kò sí nǹkan tó ń jẹ́ restructure Nigeria and you cannot get a regional government back it is too late to restructure Nigeria táwọn tàná tó ń gbé ní orílẹ̀-èdè yẹn ẹ̀rí pẹ̀lú ìtẹ́wà lórí Facebook ti bíbá ìmọ̀ ní beyond words defending the language as a people's right èdè kì í ṣe lédè kan náà èdè dè lọ fi ń recognize ìlú Dublin bó ṣe kéré tó wọ̀ sí lára UK o bí a ẹ̀ mọ̀ independent bẹ́ẹ̀ ni restructure Nigeria is a deceit irọ́ ni ẹ̀tàn ló wà ń bẹ́ẹ̀ wọ́n kàn fífi máa gbé ẹ̀mí àwọn ọmọ Yorùbá in the hope that something will come out of it. Yorùbá ti wà òun náà là ń sọ Yorùbá ti wà ọ̀rọ̀ tí Nàìjíríà àní Guinness ọtí tẹ̀ mú wọ́n tà ní Nàìjíríà ọtí Guinness wọ́n ti dá ọtí yẹn sílẹ̀ okay Dublin is a city in Ireland ẹ ṣé okay so Ireland ní ká máa pè okay Republic of Ireland ẹ ṣé bàbá wa Ṣọlá the city is 500,000 but at get the figure 2 million ní gbogbo Ireland ẹ ṣé gan for the correction because 1759 ni wọ́n dá iléeṣẹ́ ìsílẹ̀ ní Dublin nínú Ireland mo dẹ̀ ti sọ pé lẹ́ẹ̀kan kó lè bá yá àwọn èèyàn dáadáa ibẹ̀ ni ìyá Esther Board Ireland ẹ̀ máa gbọ́ Dublin àwọn ọmọ Nàìjíríà kún bẹ̀ bam because ní yí ẹ̀kan mo mọ̀ nísìnyí o tó bá fẹ́ lóyún tó bá máa bímọ o gbọ́dọ̀ lọ bímọ sí Ireland ni o wọ́n máa ń fúnyàn níwèé nígbà yẹn I am not talking about now I'm talking about maybe 15 years ago so tá a bá ń sọ̀rọ̀ nípa Dublin yes Ireland ni ìlú yẹn kó lè yá àwọn èèyàn Ireland is in Europe and population wọn just to get the fact again I'm just putting it out again torí pé àwọn tó ti ń gbọ́ Dublin there can be okay it's about 5.3 million ẹ má bínú 5.3 million as at 20 well I am right because 2022 ni mo fi ń gé ìdẹ̀lẹ́ nǹkan tẹ̀ bá rántí tá à ń sọ̀rọ̀ 2 million so definitely àwọn èèyàn pọ̀ sí àwọn olóńdé àwọn migrant tó ń migrate tó ń sá láti Nàìjíríà tó bá ti lè wọ London ìwé láti gbà ní London ó máa ń pẹ́ ibẹ̀ lè ní gbé 15 years nìkan tó fún mi tó bá jẹ́ pé mo cross lọ sí Ireland which I have the privilege but ẹ mọ̀ èmi náà youth ni mí nígbà yẹn mò ń ṣe fàájì mò ń káàkiri ṣe ojú òkan mi but at some point mo bẹ̀rẹ̀ sọ kí ló dé tí ìwé yìí tó ń pẹ́ báyìí àwọn náà máa ń rí bẹ́ẹ̀ tó bá yẹ pé mo cross sí Dublin passport tó máa wà lọ́wọ́ mi passport Dublin ni torí ìsídà kí n ti fúnyàn lóyún lọ́hùn tó bá ti lóyún fún mi èmi náà máa gbàwé bí wọ́n ṣe gbà nìyẹn èyí wá gbàwé yẹn tán àwa wá ní káwa náà gbàwé ilẹ̀ Yorùbá ẹ wá ń takò pé kí ilẹ̀ Yorùbá dá dúró tẹ̀rí pé ẹ̀ ṣe dáadáa especially ẹ̀yin tẹ́ wà ní diaspora ẹ̀ ṣe dáadáa because tẹ́ bá ṣe dáadáa ní gbogbo ilẹ̀ mọ́ bẹ́ ṣe gbàwé ẹni tó bá bí officially sí any country tẹ́ bá wà
ẹ lọ já dúró níbẹ̀ ni one way or the other. aláìda èèyàn dẹ̀ nìyí. àwa kan wá ń dìde pé kíran àwa 60 million tó kù èmi bá rí bọ́tà jẹ nínú ilé mi nísìn ṣé gbogbo èèyàn ló rí bọ́tà jẹ? kí ni mo sì jẹ láàárọ̀ yìí? aago kan ló lù nísìn wọ́n fóúnjẹ lọ̀ mí láàárọ̀ mo níbi ò tí pa mí èyí tí mo jẹ lánàá ṣé mo ti digest tán? èèyàn kan sọ nísìn pé yes, I can remember my grandfather was beer seller as far back as 1920. I go through his documents. mo kí baba Kola Adams wọ́n ní Nigeria is a gambling zone and a gambler can never escape in life. ṣe tún rí ibi tí ọpọlọ tí wọ́n rọra lọ. ẹ má ẹ̀ka deceive ara wa, ẹ má ẹ̀ka tanra àwọn ọmọ Yorùbá pé ẹ nítorí pé àwa fẹ́ máa ṣe movie, ẹ̀yin ní movie theatre, ẹ̀yin fẹ́ máa gbádùn ẹ̀ ń lọ Canada ẹ̀ ń lọ America. Yes, iṣẹ́ tẹ̀ ń ṣe ni, but Nigeria ti dé stage tí gbogbo wa gbọ́dọ̀ fohùn síta ká sọ̀rọ̀ òtítọ́. Bàbá sọ a máa kú, táàbà sọ a máa kú. Ireland ẹ ṣe gan ẹ̀gbọ́n wa tí wọ́n call attention máa padà pé káyé máa sọ pé Dublin is the capital city. Ireland gangan ni ibẹ̀ yẹn jẹ́ ìlú 5 million. ṣé mọ̀ pé tá a bá jù sínú Lagos state ìlú 4 la máa yọ nínú ẹ̀. Ireland tẹ̀ ń rí yẹn tá a bá gbé sínú Lagos state o ìlú 4 ló máa jáde nínú ẹ̀ automatically. Kí ló dé tá a wá ń bẹ̀rù? Kí ló dé tá a wá ń sọ̀rọ̀ restructure? ṣé èdè ló mú wa, ṣé èdè Fúlàní mú wa ńlá ṣé tó sọ̀rọ̀ restructure àbí ta là ń bẹ̀rù? Ìbéèrè yẹn ni máa fẹ́ kẹ́ dá mi lóhùn nígbà tá a bá ti ṣí ojú òpó. Ẹ wá dá mi lóhùn. Ta ni tí ó ń bẹ̀rù? Ta ló wà concern about? Kí nìkan tó wà worried? Kí ló wà lẹ́mìí? Tẹ wá ń present restructure fún Tinubu rather than a full independence. Ìyẹn ò lè dá ètò ààbò wa sílẹ̀. A fẹ́ ààbò, a fẹ́ security ilẹ̀ Yorùbá. Ó wà lára tó lọ sọ lánàá, ó wà lára tá a máa sọ, because ìlú tó ò bá sí ààbò, ìlú yẹn ò ní ṣe é gbé o. Why tá ìtí kúrò ní Nàìjíríà? Fundamental democracy la wà, a lè máa bẹ̀rù ìjọba. Ìyẹn mo ṣe like Sowore. Wọ́n tún seize the passport ẹ̀, ó ti lọ sí court láàárọ̀ ẹ̀. He died there. Because rule of law ó gbọ́dọ̀ wà. Tinubu náà expect pé kí Abacha ṣe rule of law. Ìgbà tá Abacha ò ṣe torí military ni Tinubu ya já ọjà pa. Wọ́n dẹ̀ ní mọ̀jàmọ̀sá la fi máa kíkanjú. Kí ló wá dé gbọ́dọ̀ a máa bẹ̀rù Tinubu tó tẹ̀tú jọmọ Yorùbá? A gbọ́dọ̀ máa bẹ̀rù ẹ̀ náà. Why should we be scared? Yàtọ̀ sí pé ó wà ní presidency. Why àwọn ọmọ Yorùbá tó máa bẹ̀rù ọmọ Yorùbá tó máa bẹ̀rù? Àbẹ̀rù Buhari gan. Mo lé Buhari títí tó fi kú ni. Bẹ́ẹ̀ni, èmi ni mo lọ sọ bí tí Buhari wà fún yín. Chinese television lè mọ̀, but wọ́n refuse wọ́n sọ fún yín. Èmi lèmi lọ sọ fún yín pé ibi ìbáyìí ni Buhari wà, kò pé 72 hours tí mo lọ sọ bí tí Buhari wà ló kú. Lọ announce kò kú. Àbò ọmọ bí tí Buhari kú sí tẹ́lẹ̀ àbí bí tó ti gba treatment. So why then are we trying to portray? Àwa jókòó sórí television, a máa sọ òyìnbó pàpàpàpàpàpà, a máa ṣe analysis tó make any tó lè mú gbogbo táwọn èèyàn fẹ́ gbọ́ láàárọ̀ yìí ní sí pé a fẹ́ jẹun. Àwa di ilẹ̀ Yorùbá, a lè jẹun mọ́ nítorí pé kò sí ètò ààbò nílẹ̀ Yorùbá. Torí tí ètò ààbò bá wà nílẹ̀ Yorùbá ni ebi ò ní máa pa àwọn èèyàn wa báyìí bá ṣe ń sọ̀rọ̀ mú kí ẹ free good thing. Àwa ń sọ̀rọ̀ nípa ọtí kan. Wọ́n pè ní Guinness. Guinness was founded when Otto Guinness, ẹni tó dálẹ̀, ó ra small brewery, very very small brewery. Gbogbo factory, gbogbo iléeṣẹ́ pátá tí bàbá Awólọ́wọ̀ wá dá sílẹ̀, wọ́n wá dá yẹn wálẹ̀ bùrù. Àwọn import gbogbo ẹ̀ wọlé. Kódà àti pọ̀nmọ́, à import ẹ̀ wọlé, àti ráìsì, à import ẹ̀ wọlé. Ìlú yẹn ni wọ́n wá ń sọ pé Ọlọ́run máa ṣì jẹ́ kó dáa. At your age, ọmọ 18 years old nìyẹn, tó bá fúnyàn lóyún Nàìjíríà lẹ́ni nísìn, ṣáà make sure kó lówó lọ́wọ́. At your age, ọmọ 32 years old, mo rí girl kan ní àárọ̀ yìí lórí Twitter, ó ṣeéṣe kẹ́yìn náà ti bá pàdé. Ó ní gbogbo owó tó wà lọ́wọ́ òun láyé àtọ̀run 89 naira yàtọ̀ sí iPhone 11 tí boyfriend òun rà. Ọmọ Yorùbá ni ó. Gbogbo ìgbà tó gbà rẹ̀ sílẹ̀ ìyàtọ̀ tẹ̀ ní ẹ̀mọ́ tó ní boyfriend. Mo wo fídíò kan gẹ́gẹ́ ní oríṣiríṣi aṣẹ́wó ló wà Nàìjíríà nísìn, part time àti full time. Àwọn part time
ọkọ gan mọ̀ pé ìyàwó ẹ̀ ń ṣe part time aṣẹ́wó but ó ṣàǹgbóúnjẹ wá sórí tébù á dẹ̀ dákẹ́. Ilé ayé tá à ń gbé nísìnyí yẹn àdẹ̀fẹ́ torí àfẹ́ upset president Bọ́lá Tinubu inú má bàa bí. Ṣé tá a sọ̀kò ọ̀rọ̀ fún kó gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ? Àfẹ́ ètò ààbò ìyẹn number one, àfẹ́ freedom fún Ìgbòho ìyẹn ń ṣe negotiation kankan. Torí Túnjí Bello ọmọ 1994 kò lè máa dún mùnúmùnú mọ́ Tinubu ní orí oyè. Ṣé Ìgbòho dún mùnúmùnú mọ́ Tinubu ni? Mo béèrè, ṣé Ìgbòho dún mùnúmùnú mọ́? Media àwa ní right láti call attention Tinubu at any time. We have the right to call his attention because as in ìjọba military, why should I be scared of him? Òun máa kú, èmi náà máa kú, ìjọta máa kú, Ọlọ́run ló mọ̀. Why should I be scared of him? As in ìjọba military, we have the right to call his attention to self-determination, which is what we are doing under Baba Akintoye. We have the right to call his attention to problem tí ó ṣẹlẹ̀ tó fi di pé olóyè wà níta. Kí ló dé tó lóye ṣe wà níta? Ìyẹn mo ṣe bí níjọ́ tí mo ṣe program gbẹ̀yìn pé ṣé blood wà thicker than water? Abẹ́ ti gbàgbé, ṣé kí sáré fún yín ní summary ẹ̀? The last program we did. Ká tó wá gba support èèyàn wa, ká tó wá gba call. On the 10th of August, which is 4 days ago, I asked the question, sometimes thinking that blood is thicker than water, people sometimes turn a blind eye. And did you? Ṣèyí Tinubu ló wà níbẹ̀. Lẹ́gẹ̀ Miami nìkan ló fi gbádùn Ṣèyí Tinubu. No, ìwọ nìkan kọ́ lọ́lọ́run dá pé kó gbádùn Ṣèyí Tinubu. Ó jẹ́ kí Ṣèyí Tinubu mọ̀ fọmọ Yorùbá lòun kó padà wá sílé kí gbogbo àjọ ṣèjọba kájọ ṣe tájọ ṣe ẹ̀ka ṣe kò ń ṣe pé kí Lẹ́gẹ̀ Miami máa ṣe pé wọ́n pèrò ó dẹ̀ sọ ó fẹ́ fún wa ní date. À ń bọ̀ wá jẹ̀rẹ̀ sí bomb bastard. Ó pèrò ó fẹ́ sílé ó fẹ́ sọ date fún wa. Àwọn nìkan làwọn fẹ́ máa gbádùn. Àbí? So that wàá lè lọ sínú comment section ẹ̀yìn DM ẹ̀. Wàá ní Lẹ́gẹ̀ Miami fún wa 5,000 naira. Ṣe life nìyẹn, yíyan ṣe life. Ó ṣe jẹ́ pé ẹnìkan lè fẹ́ gbádùn olóṣèlú. Ẹ fẹ́ system tó ṣiṣẹ́ tí everybody every week owó máa wọnú account ẹ̀. Bó ṣe ń fún àwọn ọmọ mi nìyẹn. Àwọn ọmọ àǹtí ọ̀ sọ fún ẹni gbogbo wọn lọ fún ní child benefit. Ẹni tó bá ṣiṣẹ́ tó bá retire wọ́n sọ pension fún. Inú pension yẹn làwọn ìyá yẹn wá dìde nísìn lọ fi ń support Yorùbá nation. Ìwọ wá ní àwọn ìyá yẹn tó ń sanwó ọmọgọ̀ because wọ́n mọ̀ pé àwọn gbọ́dọ̀ ran ìrìn àjò yìí lọ́wọ́ torí pé mo rí Dangote ready láti support Yorùbá nation. Fẹ́mi Ọ̀dẹ́dọ́lá rẹ̀ ní support Yorùbá nation. DJ Copy ní support Yorùbá nation. Who is fooling who? When we have an independent autonomy Yoruba country, gbogbo wa pátá la máa ní data lọ́wọ́ ìjọba ilẹ̀ Yorùbá, ìjọba ilẹ̀ Odùduwà. Ibi tó bá máa gbé ní any province, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ó gbé níbẹ̀. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ọmọ kan wà níbẹ̀ yẹn, ó jẹ́ kó lọ sí school, lọ sí school. Kí ló dé tó lọ sí school? They know that system will work. System Nigeria ò lè work làwọn kan tó ṣe ń pariwo kọ́ fún wa ní restructure o afẹ́ restructure o just to ẹ ṣe gan ni gbogbo ẹni ta push ẹ̀ sí 41,000 tó bá dé 50 pọ̀ jù. How long have we spent so far? 2 hours ti sá lọ ṣá. Mo kí bàbá wa Ọlámọrẹ́nikejì ọkọ ya Fọláyan mo kí ẹ o. Nigeria is a zoo, let the indigenous people go. Wọ́n fẹ́ gbọ́ náà ni bàbá mi Quadri. We must return Nigeria back to Britain with their idiot language they gave us. Alan Conde, Idelfo. Ti Ọlọ́run ni Paul. Nigeria is a coast where mighty men and women are swallowed. Yẹ̀rí pé àwọn Yorùbá orí wa pé ẹgbọ́ tó sọ́mọ́ yẹn. Nigeria láàmì àtúnmẹ́lòmí. Mo kí t'Ọlọ́run ni Paul. Sunday Ọládàpọ̀ mo kí yín, mo kí gbogbo ẹni tí ẹ wà lórí ìjókòó. Now, let me come back. A sọ̀rọ̀ nípa brand méjì tó polówó lánàá lórí Big Brother Nigeria. A ti sọ̀rọ̀ nípa Lupac. Lupac was founded in 1901. Guinness was founded in 1759. Shanoma. Àwa dẹ̀ fẹ́ defend Nigeria. Àwọn iléeṣẹ́ méjèèjì dẹ̀ dàgbà ju Nigeria lọ. Everybody knows the genesis of Nigeria, but wọ́n fẹ́ padà sí genesis ibi tó wà tẹ́lẹ̀ lọ́sẹ̀ tó ń sọ̀rọ̀ ká restructure Nigeria. Tàbá restructure Nigeria láti bẹ̀ àwa gbéra àwa ní power díẹ̀ káwá ṣe gba Yorùbá nation.
time wasters all over the place. I'm going to give one more information before Kato ma tẹ̀síwájú torí 3 hours ago is a lot to sit here, is not easy. Mo kí bàbá Ayọ̀délé Akin, mo kí gbogbo etí tó ń gbọ́ wa, àtẹni tó wà lábẹ́ ètò quietly. Àwọn tó náà ti gba country, mọ̀ báwọn yẹn náà máa ń wà lábẹ́ ètò báyìí. A wà lábẹ́ program báyìí. Àwa àti gba Yoruba nation, àti wà nínú country ẹ máa jó ẹ máa yọ àwọn òsínwín, àwọn wèrè. Àwọn òsínwín, mad people all over the place. Mo kí màmá mi lẹ́ẹ̀kan sí. Mo ti máa ń wá this particular document each time tá bá ń ṣe program, but mo wá rí pé orúkọ tí mo fi save ẹ̀ ni kò jẹ́ kí n tètè máa rí. So mo kàn fẹ́ lọ pull it out. This is just like a reminder, especially for those that always gbọ́dọ̀ wà extremely careful because kí n má lọ gbé the wrong one jáde, or because I have my own personal things on my laptop as well. I think this is what I'm looking for. Ìlànà ọmọ Oòduà, self-determination. Many times, àwọn ọmọ gbọ́ táwọn kan máa sọ, kò sí nǹkan tó ń jẹ́ plan, Baba Akintoye ní plan, you know, and all that. Mo á ṣe realize pé wọ́n bá ń sọ bẹ́ẹ̀ yẹn torí wọ́n ti rí pé in tí Baba Akintoye dúró lé lórí tó ń pè ní self-determination, bàbá tó bí ní 1930 àti ẹni tó bí ní 1950, ìyẹn Tinubu, tálámà accept pò ń parọ́ fáwọn ìran ọmọ aládé lẹ́nìí. Bàbá ọ̀dẹ̀ bá Tinubu jà, kò ní reason láti bá Tinubu. Ẹ má máa sọ pé a gbọ́dọ̀ bá Tinubu jà torí à ń ṣe Yorùbá nation. No, because inú Nàìjíríà láti fẹ́ exit, so Tinubu náà la máa bá sọ̀rọ̀, a bá governor sọ̀rọ̀, a bá wọn bá sọ̀rọ̀, just as we are asking for security of the land as well. Lẹ́ẹ̀kan sí fún gbogbo èèyàn wa, the next couple of days our team will be traveling because of some of the upcoming events. From Ibarapa, Ekiti, Ondo is a lot of traveling. Tebade Feki, Koiki Media well represented. Ka cover àwọn events yẹn lórí ìrìnàjò tí àwọn tí wọ́n ń tò ìrìnàjò. Ẹ fún wa ní support ká lè fi ìrìnàjò yẹn. If not, we will only do the minimal we can do. Let's go back quickly because I might open the phone line. If not, be at the next program. Like I said, I've been looking for this particular document. Ọlọ́run wá jẹ́ kí n bá pàdé níbi tí mo ti ń wo àwọn document mi. The title of it is Towards Yoruba Self-Determination. This was what Baba Akintoye put out some years back. Àti sọ̀rọ̀ lé lórí many times on the Koiki Media channel. But mo realize pé not everybody wants this country. I do share this. Mo share recently the Good News Path to Prosperity and the Koiki Media WhatsApp channel wa. Mo share documents here now. Ẹ má bínú ẹ wà lórí YouTube, like I said, since they are need funding láti fi cover cost of operation wa, so we end up returning back to using a mobile phone rather than using the software, because software tan low is a paying one, and that means we can only use one platform on it. When I went back to this 35-page manuscript tí bàbá release, mo wá béèrè pé what kí ni àwọn Yorùbá fẹ́ gangan náà? What actually do you want? This old man, bàbá àgbàlagbà yìí, ó ti gbìyànjú gbogbo ọ̀nà pé ká má máa lọ o. Presentation ẹ̀ lélẹ́yìí o. Kò sí nǹkan tó máa rà nílùú òyìnbó tó bá jẹ́ brand new tó o bá fi manual sí. Kódà bóra lórí Temu,
kódà bí yàn bá ra nǹkan mi lórí eBay tó jẹ́ second hand, irú àwọn tá máa ń rajà lórí eBay is one of my marketplace in the UK for many years. Mo like ọjà orí eBay gan. Mo máa bọ́ ṣe ń bid dáadáa. Èmi tẹ̀ máa ń like a bid. You will be lucky most of the time second hand product tó ra abamanu àwà. Seller yẹn máa sọ fún ẹ pé inside nínú job description nínú description of the item that they are selling, wọ́n á sọ fún ẹ pé ó ní manual, èyí tó bá ní manual á sọ fún ẹ. Bàbá Akíntóyè sọ manual bá ṣe fẹ́ gba Yorùbá nation fún wa. Àwọn kan wá ní bàbá yìí kò mọ ibi tó ń lọ, màá kàn máa wonder pé bàbá 90. I'm not going to go through, I will just go through the introduction of it. The title is Towards Yoruba Self-Determination. Eléyìí fẹ́yàn gbọ́ ẹ̀yin tẹ́ kàwé nílé yìí o, torí àwa tá a kàwé nísìn, ẹ̀yin tẹ́ kàwé kẹ́lẹ̀ mọ̀ pé bàbá yìí ó ti gbìyànjú, mo kí ẹ bàbá wa Waris Jinadu. Mo kí Azeez Badeshere. Yoruba nation chooses the noble path to his noble goal. Ẹ wọ̀rọ̀ yẹn. Èmi máa ń like ká because ẹ mọ̀ pé àwọn professor kàwé àwọn law school. Ẹ jẹ́ ká lọ wo kí ni meaning noble. Tó bá pè nǹkan ní noble, N-O-B-L-E. Kí ni meaning ẹ̀? What does it mean? Lẹ́ẹ̀kan sí Bitcoin ẹni tó rà ní many years ago ó ti wà ní 90,000 pounds fẹ́yọ kan. Tá bá sọ pé noble belonging by rank, title or birth to the aristocracy. The medieval palace was once owned by a noble Ferentia family, our noble people. Our Ìrànmọ́ládé, our the noble people, our Odùduwà. Ẹ wá wo bí gbogbo wa ṣe rí. Kọ́lọ́run jẹ́ ká rí dáadáa. Torí pé àwọn kan tàn wá jẹ. Torí pé àwọn kan fún wa ní false hope. Àwọn kan wọ́n gbé illusion léèmí àti ẹ lọ́wọ́ ká lọ máa feed Nàìjíríà. Wọ́n fún wa ní òfegè pé ẹni Nàìjíríà o. Ọlọ́run á bless Nàìjíríà, Ọlọ́run á jẹ́ kí Nàìjíríà kó dáa. Ìyẹn la wá ń lé. Àwọn kan wá lé nígbà tó wá rí pé wọ́n rí lé mú, wọ́n yà wá sọ pé àjẹ́ ló ń lé wọn, oṣó ló ń lé wọn. Ètò ẹ̀ kó lọ sí hospital kó gba òwòsàn kó tọ́jú ẹ̀. Kọ́lọ́run tó jẹ́ ká rí ìyàwó Dr. Mọ́wùmí pẹ̀lú in tó wà lára ìyá yẹn ní òun ò tẹ̀ lè ṣe reason kankan pé kóun wá sí Nàìjíríà torí kò ní sí ìtọ́jú. Kò ń ṣe pé Nàìjíríà àwọn kan ò ní, òun náà ni mò ń sọ, ó tẹ̀ ti ju 122 lọ àti sọ láàárọ̀ $124,000 ní Bitcoin. Òun ni mò ń wò níwájú mi, The Economic Times. Bitcoin is $124,000. Reaches all-time high. Here is what experts say. Ó lè já wálẹ̀ o, mo ní kó lọ rà tó bá tẹ̀ ní 124,000. Ṣé n tó tẹ̀ tí ní $2 ló fẹ́ ra àwọn táwa ní àwọn kùtùkùtù báyìí kọ́ là ń sọ àwọn tó jí owó bí. Mistake ìpolóyè padà gbé. Ẹ má là ń lò náà ní máa fọwọ́ kan fóònù lẹ́mẹ̀wá báyìí tó máa já gbogbo. So let's go back kí ni mo sọ so bàbá Akíntóyè wá ń jẹ́ kó yé wa pé mo kí ẹ Kẹ́hìndé Ọmọkà ẹ wo bó ṣe lo phrase yẹn, the Yoruba nation chooses the noble. Ká wá lo noble yẹn ká lò ní meaning in that belonging by rank. Àwọn tó yẹ kí rank wa ó yẹ kó wà ní òkè, rank wa wá já wálẹ̀. Ẹlòmíì ó wá ń ṣe kúbíkúbí. Number 2, another meaning, having or showing fine personal high moral principles. Our mo kẹ́ Jaiye TV ẹ̀kú ṣẹ́ lánàá lábẹ́kúta mo rí gbogbo program ẹ̀ náà lọ́tún lọ́sì.
kúrọ̀jú. What is the meaning of noble person? Kí ni meaning noble person? Kí ni meaning ẹ̀? If you say that someone is noble, àwọn ọmọ Yorùbá are noble. Agbelekiti, you are noble. Kwara, noble. Kogi, local government. You are meant to be a noble person. But today, Officer of Canada, wọ́n ní kó mú 17 million naira wá. Chicken change ni, tó bá jẹ́ pé noble tó ń pè wá yẹn gangan. Kódà àgbẹ̀ kan ó lè máa sponsor 10 Yoruba people lọ kàwé kọ́dẹ̀ padà wá every year. Àgbẹ̀ kan ni mo sọ, tó bá jẹ́ pé àgbẹ̀ yẹn ṣe tí ó yẹ kó ṣe tí Fúlàní ò dá láàmú àti Nàìjíríà, because nǹkan méjì ló ń dá wa láàmú. Nàìjíríà ń dá wa láàmú, Fúlàní ń dá wa láàmú. Tàbá dẹ̀ sọ pé Nàìjíríà, Fúlàní ni Nàìjíríà. A noble person, you admire and respect them because they are unselfish and moral good. Àwọn ọmọ ìran òfò, àwọn ìran jágbajàgba kan wá dé. Wọ́n wá ń sọ fún àwa pé àwọn làwọn ní Èkó, àwọn làwọn kọ́ this, àwọn làwọn ṣe this. Àwọn nonentic, àwọn tí wọ́n kàwé. Àwọn tó kàn kankan. Ṣé rántí brother bíi tí a máa ń play video wọn yẹn? Tony, Nigeria is not a country. Tí bọ̀bọ̀ yẹn wá ń bí pé níjọ́ tí wọ́n ṣe analysis education ibi tí Yorùbá ti ń gba education bọ̀. Níjọ́ tí mo láǹfààní àti kọ́kọ́ bá wọn sọ̀rọ̀. Nígbà táwọn kan ní máa ń lo fídíò wọn, ibi tẹ́ mọ̀ pé tó ní ó wà nítòsí. Nǹkan wá connect mi pẹ̀lú wọn Amẹ́ríkà. Ẹ wo tó ń pè ní noble tí bàbá Akíntóyè ń sáré ẹ̀. Kẹ wá compare pẹ̀lú Nàìjíríà àti Tinubu fún wa. Àbẹ́yìn tẹ́ ń béèrè fún restructure Nàìjíríà. Ẹ wà ní bank, ó de súùtù nínú ooru, ó wá jáde nínú bank, ó rí mọ́tò tó ní air condition, ó wá tún lọ wọ àwọn dánfò ranù, dánfò jágbajàgba. Mo wo fídíò kan lánàá lórí Twitter tó ń pè ní X. Mọ́tò yẹn gbá kan, ìkan náà gbá kan. Ó wá ní who kiss who? Àbí who enter? No, kò ń ṣe who kiss who ló sọ. Ó ní who enter who? Ẹ mọ̀ pé òun kàn ń ṣe phrase yẹn bí tọkùnrin àtọbìnrin máa ń bára wọn sùn. Bí mọ́tò mẹ́ta ti gbára wọn bí adórí Third Mainland Bridge. Ẹ wo tó kọ nípa noble person. Ṣé a lè fọwọ́ sọ̀yà gbogbo wa tàbá wa honest pé gbogbo 70 million ni wá ní o, 100 million ni wá ní o, nílé ni mò ń sọ, kò ń ṣàwátawà ní diaspora. Ṣá lè fọwọ́ sọ̀yà nísìn pé we are noble people? No. Ọmọlúàbí wa wọ́n ti já sí wòwò. Ọmọlúàbí wa ti ń fo Ogun State, ẹ má bínú, ẹ̀yin ṣe ritual. Mo bẹ̀rù yín. Ṣé orí èèyàn ni Elon Musk ló fi dolówó? Àwa mórí èèyàn agúnmọ́ṣẹ́. Àwa tó yẹ pé wọ́n máa admire wa. Wọ́n mọ̀ pa a ní standard. Àwa gan wà ní standard mọ́. Àwa ń bá àwọn tọ̀hún rìn. Àwọn bá àṣà ìyá wa Dr. Wọ́nwì. Àwọn tó yẹ pé a máa tọ̀ ìtọ̀ màálù wọ́n fi ń fọ orí. No, mọ́tò kan tó gbára wọn lórí Third Mainland Bridge ni. Ó wá ní wúnakù. Mọ́tò yẹn bí mẹ́ta àbí mẹ́rin ló kọlu ra wọn bí márùn-ún. So ẹ mọ̀ pé kan gbá kan. Ó wá ń bèrè pé wúnakù pé olókọ́kọ́ nàkàrà wọn. Àwa Yorùbá táwa admired. Bàbá Akíntóyè sọ pé nígbà tí òyìnbó kan wá ní many years, ó ní òun ò rí olóṣì láàrin wa. Nígbà tó tún wá padà wá after many years, wọ́n wọ́ndà pé tí bàbá Akíntóyè bá ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, omi adé ní lójú bàbá yẹn báyìí. Kò síjọ́ tí bàbá bá ń bá wa sọ̀rọ̀ báyìí, tó bá wà kò ń sórí fóònù, tó bá wà pẹ̀lú bàbá, omi á lé sójú bàbá yẹn. Bàbá yẹn bá mi ní báyìí pé àwa noble people. Ẹ wá àwọn tó wà noble tó wà labroad, àwọn yẹn ti condemn àwa torí àwọn wà okay. Wọ́n condemn Ìgbòho, wọ́n ní kò kàwé, wọ́n ní kò mọ̀wé. Àwa tó yẹ kó máa admire àwọn tọ̀hún rìn, àwọn méjèèjì àti àwọn foreigner,
àwọn Chinese àwọn yẹn kàn ń ṣe bó ṣe wù wọ́n lórí wa lórí. Gbogbo àwọn Lebanese country factory tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà point finger pé èyí tó ń san ẹ̀tọ́ fún yín. Ìyẹn ló ṣe fẹ́ yẹ ká gba country because mọ̀ pé tá a bá gba country kò sí iléeṣẹ́ náà tó ń bẹ nílẹ̀ Yorùbá ibikíbi tó o bá wà o gbọ́dọ̀ san ẹ̀tọ́ ẹ fún ẹ. You are admired as a noble person and respect. Ṣé wọ́n respect wa mọ́lẹ̀ ni? Tó bá respect wa wá wá sórí ilẹ̀ wa wá máa sọ tán sọ yẹn. Ìtọ́ ò lè ṣe ní Germany, ní Berlin, níbi tó wà, ní Poland, ní UK. Àwọn ọmọ UK táwọn yẹn tó ń bá immigration fà lọ́wọ́ yìí òun ṣe kékeré. Then because they are unselfish and morally good, àwa la wá dẹni tí orí kálukú wọ́pọ̀ tó tọ́ sí wa lára. Ilé adé àná àwọn ọmọ Yáríbá á pè wá lóríṣiríṣi orúkọ. Àwọn náà bú wọn. This is the time to wake up. This is not the time to be need time. Let me give you the introduction before we start winding the program down. Towards Yoruba self-determination, Yoruba nation chooses the noble path to its noble goal. A manual of the Yoruba self-determination struggle for all Yoruba self-determination advocate at home and in the diaspora. Professor Adebanji Akintoye. Wow, really? Wow, really low. They refuse to make use of it. All they want to do is condemn that old man and make us look like the old man is not doing anything. In your call 35-page manual. Ẹ rò pé easy láti kọ manual. Bí kíní ìṣe wà báyìí nísìn ó ní manual. Tó bá jẹ́ pé mo rà ní original lọ́wọ́ iPhone. Ó gbọ́dọ̀ because humans are the most difficult people. Ìyẹn la ṣe ń find it difficult láti ṣàlàyé fún yín. Wọ́n ti kọ left sí, wọ́n kọ right sí. Mo wá gbé right àbí mo gbé sí left. Ṣé rí pé kò dúró dáadáa? Òun lọ̀rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá. Àwa wá ń fún yín ní manual. Ẹ wá ń dúró káwọn olóṣèlú tó ní any value. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ má bẹ̀rù. Àbí? Everything in life that is new must have manual. Ṣé Nàìjíríà ní manual? Mo ń bèrè. Ṣé lè fún mi ní manual Nàìjíríà? Mo fẹ́ lọ má sọ 1999 constitution. Mo ní the manual Nàìjíríà because mo fẹ́ lọ study ẹ̀ kí n wo iṣẹ́ wo ló fẹ́ ṣe fún mi ọmọ Yorùbá, ọmọ Odùduwà, ọmọ ìran ọmọ aládé. Tọ́ba Elédùmarè sọ pé we are noble people, well respected. Ẹ̀yin lawyer, ẹ̀yin doctor, ẹ̀yin engineer, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ wà ń lé. Ẹ fún wa ní manual Nàìjíríà Áfíríkà. Bàbá Akíntóyè ti fún wa ní manual Yorùbá nation. Ẹ̀yin náà ẹ fún wa ní manual Nàìjíríà a fẹ́ lọ study ẹ̀. Pé ṣé iṣẹ́ tí wọ́n náà máa ṣe ṣó máa ṣe? Continue to tell many of our people lies upon lies. Èṣe nígbà tẹ́ pé ẹ̀mí yàn ní já lára yín nígbà kan. Níbo ni Búrújì Kàṣámù wà? Búrújì Kàṣámù dá lẹ́ni. Ajímọ̀bí dà. Akérédolú dà. We will all return back bit by bit. But ilẹ̀ Yorùbá yẹn kò ní kúrò níbi tó wà. And that's the reason why it needs to be defended as much as possible. A manual of the Yoruba self-determination struggle. Wọ́n ní fún gbogbo wa pátá. Nigeria is not a country and it will never be a country. Nigeria is for the Fulanis, not for the Yoruba.
Introduction. The following is a guide or manual for the use of all Yoruba patriots engaged in the struggle for Yoruba self-determination. It supplies to all supporters of the self-determination struggle the kind of information that they will need to prosecute the struggle, supply guide to the struggle strategies and method. Though this manual was motivated in the context of one main organization, Ìlànà Ọmọ Oòduà, it is meant to be a fighting manual for all persons and organizations that are engaged in the struggle for Yoruba self-determination and sovereignty. Very importantly, it is based on the fundamental character of the Yoruba nation as a civilization building nation. A nation with goodwill. Is Nigeria a nation? And if you say Nigeria is a nation, does it have the goodwill for Nigerians? And not a few. And not come and tell me about leadership. We have leadership problem. Everybody's interest in Nigeria is different. Even if President Bola Tinubu put all effort to solve all the problems we are facing in Nigeria. Mo news kan lánàá tí wọ́n released from the presidency that what if any tertiary institution or they are renaming, I remember what, but it has to do with tertiary institution that he has banned it for the next 10 years. Oh, they play. Government, they play. Let another government come, it will reverse it. It don't any government in the end. Whatever President Bola Tinubu put out now will be reversed by the full power is taken from him either in 2027 or in 2031, because he will not be able to forge ahead after 2031. He would have to release the power. Ojulo Pesi, Benefe Yoruba Nation is saying, to by the 2031, Tinubu will still have to relinquish to the system that is there. And if he ever there gives you a restructure, they can hijack that back from Nigeria, from Yoruba people. Just as it was done when Britain gave us a regional government in 1959. And Britain was double biased. Monwo, Donald Trump, Lano. Many of you don't know what is going on in the world. Even if there's going to be Nigeria by then. Donald Trump yesterday was talking, I'm not going to play the video, but I'm just going to give you the phrase of it. I posted it on our Facebook yesterday. If you don't follow me, download the Facebook me. Not everything I can post on the TikTok, because Allah TikTok can't take what you. Tori TikTok goni Yoruba mi ṣe wá pọ̀ díẹ̀ gangan nísìn. Tori wọ́n ní English mi ti bá ń sọ, even though we are not swearing on anything anymore. But kó tó ẹ̀ tó lè yá àwọn èèyàn wa náà ni. Tori English ò kì í ṣe èdè wa. Once be journalist kan be ṣẹ́rí journalist máa ń béèrè ṣẹ́rí ẹ̀ tẹ́ máa ń defend ẹ̀yin olóṣèlú tẹ́ máa ń defend wọn. I wonder, I work, èmi ò ń ṣe blogger, I keep telling you. Journalist ni mí. Wọ́n be Donald Trump. Kò sí question tí journalist ò lè be anybody. It doesn't matter who you are. Wá bí ẹ̀ wọ́n ló máa wá sọ bí o lè dá wa lóhùn tó lè dá wa lóhùn. Wọ́n be Donald Trump lánàá nípa pé Russia spy. Ọ̀daràn ni Donald Trump here. Oh, Lord. I'm not going to. I wish some of you, I hope a lot of you have seen the video. He was asked, mo fẹ́ lọ mú video yẹn but I can write up here. Video anymore. I post a lot of things on our timeline. Èyí tó máa ń dùn àwọn ọmọ Ìgbò jù, òun ni tí mo sọ pé Peter Obi ò lè ní. Wọ́n ti Fúlàní ti pa ṣẹ́gẹ̀ sí wọn. Ẹ má dá wọn lóhùn. Fúlàní ti pa ṣẹ́gẹ̀ sí wọn. Ẹbọnyì. Ṣẹ̀rí ọ̀rọ̀ Kwara. Equivalent náà ni Ẹbọnyì. So tẹ́ bá ti rí àwọn ọmọ Ìgbò yẹn, kò ń ṣe èyí tó fẹ́ Biafra gangan, but èyí tó bá fẹ́ Biafra tó tún support Peter Obi ò lè ní. No Biafra support Peter Obi ó lè ní wọn. Agenda tí wọn náà ni pé táwọn bá débẹ̀ àwọn kówó jẹ, àwọn ṣe this. Tinubu dẹ̀ ni the last president of Nigeria lágbára àwọn tó nílẹ̀ Yorùbá. Kò tún sí ní president kankan mọ́. Ó wá kù sáwà lọ́wọ́.
ṣàfẹ́ kó di títí di 2027 kò ń ṣe mí gbogbo wa ló kù sí lọ́wọ́ kò ń ṣe Ìgbòho kò ń ṣe bàbá Akíntóyè gbogbo wa ló kù sí lọ́wọ́ bó dẹ̀ ṣe tán ní 2031 bó bá fún yín restructure that is tó bá fún yín that's if Nigeria will still exist. Now I've seen the write-up one big Trump lánàá Trump threatens serious sequence no ètò mo ṣe post láàárọ̀ lélẹ̀ wọ́n bí pé Russia ó dà kó máa ń spy o lọ́wọ́ America kí ọmọ ṣe àwọn ọmọ làwọn ṣe dáadáa. Many of you think that all this country have our interest at hand. No, move it, play. Hell, right up here. Because it's good to read the write-up. No, I'm not play video for me. I don't want the video. I think I'll play video on the program one more. A journalist asked Donald Trump if he intends to address the new report, just like Bishembi, President Bola Tinubu, are you going to address the issue of self-determination in Yakoko? Are you going to address the issue of Dr. Oloye Omadeyemo on his freedom, his right? Because you were also running out of Nigeria when Abacha was looking for you. And we are not in military regime. As mama sọ pé lè bá Tinubu sọ̀rọ̀ sí ní ìjọba military de ló pa Abiola. And we don't expect Tinubu to kill Igboho. Ìjọba military ló padà pa MKO Abiola. We do not expect anything to happen to Igboho while he's demanding his right and also looking into the insecurity in Yoruba land. Whether olóṣèlú like it or like it, lè pa gbogbo ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ tá à ń béèrè yẹn kò possible. And we will never stop asking. Àwọn tó bá ń bẹ̀rù yín ló ń bẹ̀rù yín, àwọn ò bẹ̀rù yín because ẹ̀dá kan tọ́lọ́run dálẹ̀ yín náà ẹ lè ní power kẹ ní agbára kẹ ní owó ìjọ kan ni ẹ̀mí yín náà máa jábọ́ bí ẹ̀mí MKO Abiola ṣe lọ gbogbo nǹkan MKO Abiola ní. MKO doesn't need to give indicator when he travels with his private jet. Ó máa ń gbéra tó bá fẹ́ dé White House ó máa sọ fún ọpẹ́ bá mi ṣílẹ̀kùn. Where is MKO today? Kò sẹ́ni tó wá sáyé tó ní lọ. So tell you about we can respect them, but doesn't mean we are scared of Tinubu. We are not scared of it. Our demand must be met. It must be not just met. He must address it. He needs to address it. Terrorists will operate in Nigeria. Kawa ma bẹ̀rù pé a lè béèrè demand wa lórí Igboho, and then you stupid idiot. Ẹ máa sọ pé ẹ ti rí Igboho nísìnyí o, ó ti ń béèrè fẹ́ tó ẹ o, ó ti darapọ̀ mọ́ Tinubu o. In tó bá wù yín ni kẹ́ sọ. Ariwo ọjà òun ni. Oyè nísìn tó bá dé ọjà ariwo oríṣiríṣi ló máa wọlé ariwo oríṣiríṣi ọ̀rọ̀ gbọ́ à ń ta pọ̀mọ́ bí o à ń ta yọ o à ń ta irú o à ń ta èlùbọ́ o à ń ta pọpọ́f o ìwọ tó wá fẹ́ ra pọpọ́f kí ní kùn ẹ́ pẹ̀lú irú ó ti mọ̀ pé pọpọ́f lówó ẹ̀ka ó wá lọ ń wá ibi tí wọ́n ti ń ta kí ni àwọn meat pie tó wọ́n ó ra pọpọ́f mélòó ni wọ́n ta mélòó ló máa ń kà fún yín ariwo ọjà ni because púpọ̀ nù yín ní full understanding in tán pè ní diplomacy ìlú méjì bára wọn jà ogun gidi lọ ní Russia Ukraine wọ́n fẹ́ negotiate kí Trump wá sọ pé nítorí òun ò like Trump òun ò like Putin òun ò ní bá sọ̀rọ̀ who does that but púpọ̀ nù yín làákàyè yín ṣé kele báyìí ni ẹ̀dẹ̀fẹ̀ mọ̀dí abájọ ni. Let's go back to the journalist. Journalists ask sometimes stupid questions. A journalist asked Donald Trump yesterday if he intends to address the new report of Russia hacking into the US federal court document system with Putin. Trump, I guess I could. Are you surprised? They act in that is what they do. But àwa gan fúnra wa gan à ń ṣe jù wọ́n lọ. Ó ń sọ pé tí àwọn Russia mọ̀ ṣe jù ní gan mọ̀ ṣe pé àwa gan fúnra wa gan àwa gan ọba aka. Àwọn ìlú yẹn orúkọ ráyè tí ó rò pé Trump ráyè Nàìjíríà kò ráyè Nàìjíríà and that is why tí Tinubu bá rí tó bá rí invite lọ́dọ̀ Trump láàárọ̀ yìí ó máa lọ sùn sí Amẹ́ríkà mọ́jú.
but he will never get that invite. No. If all this is happening, America doesn't like Nigeria right now. Nigeria is in a bad record with America. Tinubu divided. Kajek America àti Yoruba àti Ìrànmọ́ládé kájọ máa ṣe. Divided. Káwa àti UK. We can still do exactly everything we are doing in Nigeria with all this country. It doesn't matter whether we are trading with them, we are not trading with them. But nítorí pé àwọn rò pa àwọn mo wo fídíò Tinubu nígbà tó ń ṣe campaign, ó kàn pop up lórí short video lórí YouTube láàárọ̀ yìí. Nígbà tó lọ sí bóyá Èkìtì ló lọ àbákúrẹ́, ó wá ń béèrè ẹ ṣé gan-an ẹ̀yin tẹ́ fún wa ní support, ẹ jọ̀ọ́ ẹ fún wa ní support kí a lè prepare our staff wa. They'll be traveling the next couple of days, for a very long event that is coming this weekend stroke next week. Amadelefe lágbára àwọn tó láyé tó lọ́run, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ wọ́n retí wa.